Maulana Sheikh Abdullahi Salaty Natib al-Ashrar radiyallahu ta'ala anhu. láti Tuesday agàdé láti school dọ́nà ni mo wà ní DSS 2 nígbà yẹn. Kọ́lá nígbà òun ìfẹ́ lọ school tó bá ti ń palẹ̀ máa ti mọ bọ̀ wá sí Maulidu nílọrin àti ń palẹ̀ bẹ́ẹ̀ torí kí n tó kú lé mo rántí pé bàbá ní kí ìkànnà adẹ́fà wọn ká gbé mọ́tò lọ sọ́dọ̀ mẹkáníìkì kí wọ́n lọ sáfíìsì ẹ̀. Ìdè láti skul lọ́jọ́ náà mo kàn sáà yìí ti gbogbo nulẹ̀ fún yẹ kí ló ṣẹlẹ̀ géètì ńlá wa sí ní ládẹ́sọ̀ kan àìsàdédé bá a ní sísí ilẹ̀ nǹkan kan ti ṣẹlẹ̀ wọ́n á dé náà sọ́gbà ó rẹ bàbá ni wọ́n gbé bàbá lọ sí ọsibítù ààrẹ bò tí lọ rí ku ọdún láyé ẹ̀ka lọ́dún láti máa wà lọ nígbà wọn bàbá ń lọ lọ nígbà yìí bàtà mú wa là ń jẹ́ náà àti nílò ìjọsẹ̀ kan lọ ọjọ́ ìdùnnú wa pín ọjọ́ tá a bá sọ̀kalẹ̀ sí lọ́run a mọ̀ ṣe sí kiri inú mọ́tò táyé dé lọ́run alùbàdì bàdí ìdáfi yìí dé ní lọ́run gáà lè fi bu yanu bọ́ọ̀sì náà níbi tí inú wa máa dùn dé ìjọ tí inú wa máa wá bàjẹ́ jù níta bá ń kọ́ wa lọlé pé ọ̀la rẹ̀ lè kó àdúgbò lè kó yìí. Allahu Akbar. Allahu Akbar. Tuesday yìí ti ń jẹ́ ìjẹta ní 2003 náà gbé àbá lọ síbítù dájọ́ fi dalẹ̀ wọ́n bá tó wá pé àdúrà yà wò pásá àdúrà wò ó ká sàdúrà lábíà fún bàbá àmọ́ bá rẹ̀ náà ṣe tó a sì tún kéré jù báyìí lọ́gbà náà nígbà tí ó fi di ọjọ́ Thursday bí èdè ọjọ́ èyí dá wà àwọn òròyìn tí ò dá kẹ́kẹ́ ń fẹ́ máa fẹ́ wá ẹnìkan lè dé tó ní ara bàbá ti yá ẹlòmíì tún lè dé tó wọ́n kàn fájú wọn pé àyíká ń gbọ́dọ̀ ẹ̀mí wọ́n kà sí kì wọ́n bá tó kó wájọ́ pé ká bẹ̀rẹ̀ àdúrà a bá tún bẹ̀rẹ̀ àdúrà fá yàgà bí ajá bí amọ̀ àbí adá bí azàlá yàgà bí ajá bí amọ̀ àbí adá bí azàlá bàtà sádá tó fi jẹ̀yìn ṣá ìta kí ìwúdá ṣe gbogbo ẹ̀ àtúlẹ̀ èso ó tún dáárọ̀ àtúkòsì bàtà sáá títí àtàwọn tọ́ọ̀dẹ̀ tó yẹ ká kú ní kò ní ká máa lọ lọ́rin tọ́ọ̀dẹ̀ ká máa kú náà ní ọ̀tọ̀ ní ìbànújẹ́ àìtí ìkú lọ lọ́rin ọ̀tọ̀ ní ìbànújẹ́ pé bàbá tí ó kọ́ wa lọ náà ní náà lọ sí náà yìí gbogbo ìbànújẹ́ ń sà papọ̀ lọ́kàn gbogbo àyà gbogbo ọ̀sà gà kọ́nà ọmọ àkọ́kọ́ tí o ti gbà ya jẹ náà gàgbà yóò máa ní fílì ń pè kankan sẹ́yìn nínú ilé Thursday lọ́gbọ̀n pàtó wá di Friday láàárọ̀ àtúnṣàdùà lọ́rùn ẹ̀yàn bẹ́ẹ̀ àṣẹ fá títí gbogbo òde ẹ̀ lọ sùkúù mọ́ tó gbogbo Thursday wọn àkápọ̀ ọjọ́ sùkúù mọ́ bí ẹ̀ láti wà ní Ìlọrin kọlù náà ti ń wọlé gbà ẹ̀mẹ́yàmí ẹ̀ tó ti wà ní Ìlọrin dé pé wọ́n ń dé fún Maulidu nígbà tó wá di after 1 gbogbo àwọn ìyàwó bàbá tájá àmọ̀mọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti lọ bá wọn lọ síbítù ó tó di after 1 nígbà tí ó fi di after 1 bíi after 1 sí tó 2 akàrà àwọn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ papọ̀ ni dídé papọ̀ náà mọ̀mọ́ wa dé ó yẹ kí bàbá náà tẹ̀lé wọn dé nì ojú gbogbo àti àwọn òbí kí ló ṣẹlẹ̀ wọ́n sà kóòdì wọn ibi ké ní ojú wọn tó ti ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sì ti ṣẹlẹ̀ gbà wọn ti bẹ̀ sọ fún wa ní àmọ́ ìkànnì àwọn aṣáájú wa kan wá dé pé ó yá ẹbọ sí máa sára sí gbogbo yìí àdúrà àtìgbà ń wá ní agbá lọ́jọ́ Friday ilé ìjímọ̀ yìí àdúrà ń wá débi pé bàbá tí wọ́n rọ́dà àdúrà yẹn fún wa tí wọ́n ń kọ́dínétì ẹ̀ fún wa ibi táwọn akẹ́ ti ń sàdúrà àwọn akẹ́ ti ń sunkún mọ́ bẹ́ẹ̀
táwọn gbà sádùn àlàáfíà lẹ́sìn tọrọ ìyá bí títí bí wọ́n ń dẹkùn tí kàtà sádùn àwọn dáhùn gan nǹkan náà àwọn sádùn àfẹ́kàn tẹ́lẹ̀ wọ́n là lè gbàgbé àwọn wọn látòjú wílé bá tẹ̀lé dé wọ́n kàn náwó látòjú wílé ẹ̀dákẹ́ àdúrà yín tó ẹ̀dákẹ́ ìsọwọ́ bá ṣe ní adákẹ́ àmọ́ pé ìdákẹ́ yìí nǹkan ti ṣe nu ẹ̀pà ò bá àṣàwọn ará òyìn náà dé náà sọ fún wọlé kò tí ẹ̀ níbi káṣẹ̀ túbọ̀ fún yẹn pé nǹkan ti ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ń jẹ́ bí after 3 to 4 ní 2003 ní Friday gbogbo àdúgbò dàrú gbogbo nǹkan pa lọ́lọ́ gbogbo nǹkan dà gbogbo nǹkan ti ẹ̀dá kọ́dà ń bẹ́ẹ̀ nù àwọn aṣáájú àti àwọn tí ẹ̀sìn kàǹgà tó fẹ́ kó síbẹ̀ yọ̀hún yáà ìgbà ògbà kí la gbogbo wa máa wá láti wà gbogbo wa látòkè kò sẹ́ni tí o máa gbowó jẹ́ gbogbo bá kọ́dà àwọn tó ti máa rí sí gbowó jẹ lọ́wọ́ bàbá alhamdulillah àdìpọ̀ tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ kó máa dọ́dọ̀ tuntun àdìpọ̀ wọ́n bá báàgì gbogbo wa ó di lọ́rùn gbogbo àwọn tí ń retí bàbá pàdé sí pọ́nrẹ́ tí wọ́n mọ́lídù subhanallah gbogbo wọn làwọn bọ̀ fún mọ́lídù wọn àmọ́ pé fìdáhù bàbá ní jànáza bàbá làwọn bọ̀ fún 2003 sí ọjọ́ ìdí tàn sọ yìí is now 22 years old àbí 22 years nígbà náà tó fi wá dé sí gbogbo ń tààrò nígbà wọn ni pé kò tún sí dáadáa kan tó lè ṣẹlẹ̀ mọ́ ẹ̀mí gbàgbà gbogbo àádá ń bẹ́ léèwé gan-an bọ́ọ̀ lọ́wọ́ skul yóò ṣe san àṣẹyìn tọ́lọ̀ wọn tún ṣe lẹ́yìn wọn yóò dùdú lójú wọn lọ èyí wọn jẹ́ 26 tí ọ̀la ń jẹ́ 27 tí bàbá jáde láyé gẹ́gẹ́ ọlọ́mọ́sà wa ṣe àlékún kẹ bàbá Mawlana Naqib al-Ashraf ọlọ́run ò jẹ́ kẹ́yìn wọn bàjẹ́ bójú wọn náà ṣe bàjẹ́ báwa ṣàlékún kẹ wọn báwa ṣàlékún kẹ wọn ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم الله ما أفوجي مقوما مولانا نقيب الأشراف báwa ṣàlékún kẹ́ wọn báwa ṣàlékún gẹ́ wọn báwa ṣàlékún karamali kìyàmá wọn gbogbo wa lápapọ̀ wa a ṣe bisimilahi wọlọ mọ́kànlá a fi àtà ìyá àti kẹ́yìn rẹ̀ òṣojúmọ́ kan tá àìsàn àdúrà fún wọn ìbájí lójúmọ́ kan ní ti dájọ́ àdúrà fún wọn ní ti gbàgbé gbogbo bàtà bá ti kírun ní ìrun kọ̀ọ̀kan àdúrà wọn tẹ̀lé torí tọ́lọ̀ fi bàbá yẹn ṣe ní ayé wọn ò kéré bó bá já sọ náà máa rà fún lé wọn máa rà fọmọ títí máa dá fún un ni lẹ́yìn ló fi dá ni láti bàbá ti lọ a lè máa wọ́ sọ ohun dìsí yóò ti wà ọ́ dẹ́tẹ́jì bó jẹ́ fìlà kan ni bó jẹ́ kankan ni àbọ̀wọ́ kan ni sẹ́kọ̀ọ́ ní ti tán àmẹ́ ẹ̀kọ́ tí wọ́n fi sára wa òun là gba ogún oníkálukú náà kọ́ mẹ́ káwọn gbogbo àyínà sí ìrántí ilé tá a ti ń bọ̀ àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nulẹ̀ o táwọn òbí rẹ̀ kọ́ òun wọ́n fojú kékeré mú o òun là gba lẹ́gẹ́sì tó padà mọ́ fi lígbó ayé rẹ̀ níwọ̀n ọmọ tó ń kọ́ tó ń ṣe fílẹ́gẹ́ ìfẹ́ ó fẹ́ kú wọ nìkan. torí bàtà bá lọ tá a bá bọ̀ tí ò sẹ́nìkan ẹ̀kọ́ léwu ni ò já sí wa wù tí ò jẹ́ kí ẹ máa ran ojú kí wọ́n máa tẹnu bọ́lẹ̀ kí wọ́n ti wá lè yẹ̀ yẹ́ kalẹ̀. gbogbo àsìkò ebi
kò sóúnjẹ kò sígbà wo kan kìí ṣe pé àláwọn tá a lè lọ tọrọ lọ́dọ̀ wọn tí o lè bí wọn gbẹ dákun ebi nípa mi láti jẹta àmọ́ kọ́tà fi kọ́ wa wọn pé no ìyẹn máa ń ní kọ̀ náà ni owó ojú àdánwò rẹ kì í kò ní ó láti ṣe àwọn tí ó fi bú ọ ló ṣe kí ni àwọn ló pàjù wọ́n gbà mọ́ra bí bá ní wọn lẹ́nu yóò padà bẹ̀ kò sẹ́ni tó ojú ayé rẹ fún tó lè ro bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lọ́rọ̀ rẹ òun náà lọ́rọ̀ jẹ̀ sí ojọ́ òun náà níbẹ̀ sí kò sí ẹni ọ̀hún lájẹ́ yìí tí ò lè sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ lómi wallahi ayé ìyá dáwà àmọ́ lọ nìkan tí ò lè rojọ́ ọ̀rẹ́ fẹ́ lómi ọlọ́run lè pẹ́ kúkan jókòó tó máa rojọ́ fún pé lágbájá wá bí ní kankan rẹ̀ tọ́lọ́ máa wá gíìsì wa báwọn ṣe ń gíìsì àwọn èèyàn kí o táà mú sí àwọn èèyàn lẹ̀ kí o tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ń ṣe ni kò sẹ́ńtàsì èrò ní túláyé torí kò sẹ́nìkan tí ò máa sunkún sọ́lọ́run ní kọ̀kọ̀ kò sí òdójú agbábí kò sẹ́ni tí ò ní tọ́lọ́run ti kún kẹ́sẹ̀ àmẹ́kọ̀ọ́ fi kọ́ wa ní wípé ọlọ́run ni ẹ dìrò mọ́ ẹlẹ́kọ̀ọ́ bàbá ò differentiate láàrin ọmọ kéwù àtọmọ ọmọ tiwọn ọmọ kéwù everybody lọ́dọ̀ mọ̀lánà ẹ̀ síbi àṣà ọmọ kéwù everybody ìtọ́ wọn bá jẹ náà ní ọmọ kéwù jẹ gbogbo wa jọ gbà ní bọ́mọ bàbá bá sàrífín sí ọmọ kéwù wọ́n bá ọmọ yẹn wí ju ọmọ kéwù gan lọ wọ́n gbé ọmọ wọn sí ilé ọmọ kéwù kan tọ́mọ tó wọ́n rí ìyá ẹ̀kẹ́ ń wò wọ́n náà lé nìyí ẹ̀ mọ́ táwọn náà dì lọ́la sáà wá dì gan ọlọ́wọ́ sì bá wà lẹ́lẹ̀ kò sí tí bàbá òfin sí ibẹ̀ pé ká máa bá ọmọ kéwù wí fún ọmọ wọn kò ju wípé tọ́lá bá dé yóò wá sọ ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sẹ́yìn tọ́lá bá sì fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní nígbà tí bá lanu o ara yín náà ni ó máa gbà bá ara yín sọ̀rọ̀ sẹ́yìn náà mọ̀ túmọ̀ bẹ́ẹ̀ pé in tó ṣẹlẹ̀ lánàá òun yìí o ológa rẹ̀ padà yìí gbogbo ẹ̀kọ́ òun làwọn náà wá ń lò kí bá a ṣàdúrà fún wọn àdúrà ń jẹ́ tiwọn lópin ìgbà tá a bá ń lo ẹ̀kọ́ wọn wọ́n máa rè ní ti ládá sọ́dọ̀ wọn àwọn gbogbo wa náà lápapọ̀ ẹja tó ṣe é kú bẹ́ẹ̀ kọ́lọ̀ máa ṣàlékún fẹ́ wọn. bismillahir rahmanir rahim qul huwallahu ahad ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد بسم الله الرحمن الرحيم قل هو الله